this landmark prayer service. To ba layo lati je alabape ninu ise to lami yi. I want you to stand to your feet and give God a thunderous hallelujah. Ede lori ese re ko ki hallelujah to lara na. Your joy will not experience limitation in Jesus' name. Ayo yin o ni ri ibanuje loruko Jesu. Shall we be seated in his presence? Eje ajoko ninu igowa re. I want to thank God for the life of our choir. Afẹ bukun oruko Oluwa fun igbe aye awon akorin wa. We appreciate God for that beautiful rendition. Amoriri Olorun fun orin to rewa ni. Our prayer is that the Lord will continue to make you relevant in his vineyard in Jesus' name. Adura wa ni pe Olorun o tun wo ma ka yin ko eni to ni lari ninu ogba jara re loruko Jesu. None of you will be a borrowed vessel in the name of Jesus Christ. E o ni di elo ayalo loruko Jesu. So shall it be in Jesus' name. Ori be loruko Jesu. I want to wish all of us happy new month. Mo fẹ ki gbogbo wa ku osu titan. This is the last month in the year 2019. Osu to gbẹyin ninu odun 2019 le yi je. Shall we celebrate God for enabling us to see the last month. Eki asajo yo Olorun ko mu wa ri osu na 2019. Hallelujah. For some of us it was not an easy journey. Fun awon miran ki se irin ajo to derun. You know what you have passed through in the course of the 11 months that you have spent in this year. O mo nto ti la koja ni awon osu mokanla to ti lo ninu odun yi. I want to thank God on your behalf today. Mo fe dupe fun Olorun nitori itire loni. That you will see the end of this month in Jesus' name. Pe o ri ipari osu yi loruko Jesu. What you have been trusting the Lord for. O na to ti n gbo Olorun gbo fun. Since the beginning of this year. Lati ibere odun yi wa. It shall manifest today in your life in Jesus' name. Yo foju han ninu aye re loni loruko Jesu. It will manifest in the name of Jesus. Yo foju han loruko Jesu. Remember not the former thing. E ma se ranti awon atijo. Neither you should consider the things of old. Bẹ́ẹ̀ni o gbọdọ̀ gbé àwọn ògbólógbò ni yẹ̀wò. Behold, I will do a new thing. O sọ wípé kíyèsí èmi ó ṣe ohun titan. Behold, I will do a new thing. Kíyèsí èmi ó ṣe ohun titan. In your perception today, I don't know what you are seeing. Nínú ìmọ̀ara rẹ lónìí, wo mo tó ń rí. God is doing a new thing in our midst. Ọlọ́run ń ṣe ohun ọ̀tún nínú ayé wa. The Lord has become a new thing in our midst this morning. Olúwa ti bẹ̀rẹ̀ ohun ọ̀tún nínú ayé wa. He shall be a permanent resident in our lives. Àjẹmánu ni yóò jẹ́ lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù Kristì. The Lord told me when the prayer was on. Olúwa bá mi sọ̀rọ̀ nígbà tí àdúrà ń lọ lọ́wọ́. He said he will move in our midst. Ó sọ wípé òun ó rìn láàrin wa. I am not a gainsayer. Èmi ò ń ṣe alárọ̀ṣọ́ ènìyàn. Some of you that know me very well, I don't tell lie when it comes to about the things of God. Fún ẹ̀yin tí ẹ mọ̀ mí, èmi ì parọ́ nígbà tá a bá ní ká sọ̀rọ̀ ti tiẹ̀ Ọlọ́run. I will move in your midst. Ó sọ wípé òun ó rìn láàrin yín. But these people are not expecting me. Ní ọ̀nà tí àwọn ènìyàn wọ̀nyí ò gbà retí mi. But ṣùgbọ́n these people are not expecting me. Àwọn ènìyàn wọ̀nyí ò retí mi. Now if God has promised to visit us. Tí Ọlọ́run bá ṣe ìlérí àti bẹ̀ wá o. He has promised to move in our midst. Ó ṣe ìlérí àti rìn láàrin wa. And you are not expecting him. Tó wá retí rẹ̀. What will it become of you? Kí ni yóò wá jẹ́ ìpín rẹ? By interpretations. Nípa ìtumọ̀. It means you will not be part of God's move. Ó túmọ̀ yìí pé o ní darapọ̀ mọ́ ìrìn àjò Ọlọ́run náà. It is only those who are ready to be touch of God that will receive the touch. Ṣùgbọ́n kìkì àwọn tí wọ́n yàn fẹ́ àti gba ìfọwọ́kàn Ọlọ́run ni ó gba ìfọwọ́kàn rẹ. Brethren, in the house, I want to beg you in the name of the Lord Jesus Christ. Èyí ni mo fi ń ṣìpẹ̀ fún ọ lórúkọ Ọlọ́run. The Lord is in the sanctuary this morning. Ọlọ́run wà níbi àpèrè rẹ̀ lọ́rọ̀ yìí. He has to do a business with us. Ó ṣe tán àti ṣiṣẹ́ pẹ̀lú wa. Please, I beg of you. Jọ̀wọ́ mo rọ̀. Don't take God for granted. Má ṣe gbọ̀gẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run. Don't take my daddy for granted. Má ṣe fi bàbá mi ṣàwàdà. He's not a joker. Kìí ṣe ẹni tí tàfàlà. He meant his business with us this morning. A máa ṣe takuntakun lórí iṣẹ́ rẹ̀. He will receive a touch in the name of Jesus. Bẹ́ẹ̀ ló gba ìfọwọ́kàn rẹ̀ lónìí. You will receive a touch in the name of Jesus. Ó gba ìfọwọ́kàn rẹ̀ lónìí. Shall we stand up as you worship the Lord together. Ẹ jẹ́ àdìde ká jùmọ̀ jùbọ̀ Ọlọ́run papọ̀. And I want choir to help me very well. I love song but I'm not a singer. Ẹ fi akọrin ó darapọ̀ mọ́ wa láti jọ gbóhùn papọ̀ sókè. You help me sing Ọlọ́run tó tóbi. A ó kọrin Ọlọ́run tó tóbi. Oh.
December is the month of our harvest. Oṣù kejìlá oṣù ìkórè ni. Since the beginning of this year. Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá. You will harvest this month in the name of Jesus Christ. Ó ṣe ìkórè lóṣù yìí lórúkọ Jésù. You will harvest this month in the name of Jesus. Ó ṣe ìkórè lóṣù yìí lórúkọ Jésù. All your tears will be over today in the name of Jesus. Gbogbo àwọn omijé ẹ̀yìn ó dópin lónìí lórúkọ Jésù. Media, I need your help. Judges chapter 6 verse 3. Ìwé ìwà àwọn onídàájọ́ orí kẹfẹsẹ̀ kẹta. From KJV, New KJV. Láti àkọsílẹ̀ ni. Media I need your help this morning. Ẹ tètè gbé jáde lójú pátákó. You will have this morning in the name of Jesus Christ. Ó ṣe ìkórè lóṣù yìí lórúkọ Jésù. Judges chapter 6 verse 3. Ìwé onídàájọ́ orí kẹfà láti ẹsẹ̀ kẹta. If the media cannot help us, and that will say verse 3. Bíbélì kí àbáyé. When the Israelites planted their crop. Nígbà tí àwọn ọmọ Israẹli bá ti fúrúgbìn. The Midianites, the Amalekites and the other eastern people invaded the country. Àwọn ọ̀tá àwọn Amaleki wọ́n ti wá ya lu ilẹ̀ wọn. And they camp on the land and ruined their product all the way to Gaza and did not spare a living thing for them. Bíbélì sọ pé wọ́n sọ̀dọ̀ wọ́n sì dó tì wọ́n níwọ̀n. Wọ́n a sì run èso ilẹ̀ náà títí. Ìwò fi dé Gaza. Neither sheep or cattle nor donkey, they came on with their last stock and their tent like swarm of locusts. Wọ́n kìí sì í fi oúnjẹ sílẹ̀ ní Israẹli tàbí àgùntàn tàbí akọ màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́. It was impossible to count the men and the camel and they invaded the land to ravage it. Nítorí tí wọ́n gòkè wá sí ti àwọn tí ohun ọ̀sìn wọn àti àgọ́ wọn wọ́n sì wá bí esu ní ọ̀pọ̀lọpọ̀. Media so improvised the Israelites that they cry out to the Lord for help. Wọ́n wá bí esu tó fi mú kí àwọn ọmọ Israẹli kí ó kébe fún sí Ọlọ́run fún ìrànwọ́. Each time the Israelites were to harvest their products. Ní gbogbo ìgbà tí àwọn Israẹli bá ní láti kórè wọn. At the time of the harvest. Lákòókò ìkórè. The Amalekites, the Midianites will invade the land. Àwọn Amaleki àwọn Midianites wọn a wá láti yalu ilẹ̀ náà. The Bible said they will come and waste their product. Bíbélì sọ wípé wọn a wá wọn a fi ohun ní wọn ṣòfò. And they will leave nothing for them. Wọ́n a wá jẹun gbogbo run. Several of us we have been praying to God for answers to prayers. Ọ̀pọ̀ nínú wa ló ti ń gbàdúrà sí Ọlọ́run fún ìdáhùn. And we are not getting answers to our prayers. Bẹ́ẹ̀ la ò rí ìdáhùn. This revelation the Lord gave to me. Ìṣípayá yìí ni Ọlọ́run fi hàn fún mi. Power that is blowing away your harvest. Gbogbo agbára tó ń lé irúgbìn. Every power that is blowing away answer to your prayers. Gbogbo agbára tó ń fẹ́ ìdáhùn àdúrà rẹ dànù. The judgment of God should come upon this. Ìdájọ́ Ọlọ́run gbà lé wọn lónìí. The judgment of God should come upon this morning. Ìdájọ́ Ọlọ́run gbà lé wọn lónìí. You are going to cry to God this morning. Ó kéde sí Ọlọ́run lọ́rọ̀ yìí. Oh Lord. Olúwo. Frustrate every power. Ẹ sọ gbogbo agbára nìdí aláìlágbára. Blowing away my harvest. Èyí tó ń fún gbogbo ìkórè mi dànù. Blowing away answer to my prayer. Èyí tó ń lé gbogbo ìdáhùn sádúrà mi dànù. Let them be frustrated this morning. Ẹ jẹ́ kí wọ́n dé òjò bá ń dá lónìí. And let your judgment come upon them this morning. Ẹ jẹ́ kí ìdájọ́ yín ó pà lé wọn lónìí. Turn to prayers in Jesus. Wọ́n yí sí àdúrà lórúkọ Jésù. Every power. Gbogbo agbára ni. Blowing away my harvest. Èyí tó jẹ́ pọ́ ń lé ìkórè mi dànù. Blowing away answer to my prayer. Èyí tó jẹ́ pọ́ ń lé ìdáhùn sádúrà mi dànù. Let the judgment of God. Kí ìdájọ́ Ọlọ́run. Come upon them this morning in the name of Jesus. Ó pà lé wọn lónìí lórúkọ Jésù. Labour in all. Ó ti ṣe ọyàn tó. Labour in all. Ó ti ṣe làálàá dáradára. It is time for you to enjoy your harvest. Ó tún àkókò fún ọ láti jadu ìkórè rẹ. Every power. Gbogbo agbára. That is blowing away my harvest. Èyí tó ń gbé gbogbo ìkórè mi dànù. That is blowing away answer to my prayer. Ó ń gbé ìdáhùn àdúrà mi dànù. Let the judgment of God come upon me.
sleep. Let the judgment of God come upon us. Ask for the fire of the judgment of God this morning. Ask for the fire of the judgment of God this morning to come upon those who are wasting your prayer life, those who are wasting your answers, and the judgment of God will come upon them this morning. Let the judgment come this morning. As many that are ganged up against my soul, every conspiracy against my life to waste my harvest, Let the judgment of the Lord come upon them in the name of Jesus Christ. We are praying. Lord, you can just like that. The Bible said they came in their numbers. People is why you want be issue to waste the resources of the Israelite away. Lati badukia on my strength. To plunder their goods. Lati bongo ni wanye. You pray to God this morning. Okay, bless you, Lord. Father, every oppressive power. Bongo agbarati tani male. That is tormenting me. Hey, you don't fall, where me me. Open forward there this morning. Baba belu ina loni. Open power there. Let them be dethroned this morning. In Jesus' name we are praying. Lord God, Jesus like that. Shall we be seated in His presence? You are still going to pray this morning. I want to test you. No, Adura, Lord. Today is Lama prayer service. Is it on Lami? At the back factor, I mean, the topic we are considering, or our team rather. Akori, for this Lama prayer service. What is it? Is the God factor. Everybody say the God factor. So we pay ipa Olorun. Why are you not talking? Say the God factor. So we pay ise Olorun. Every time the person beside you, the God factor. So when you go to ipa Olorun. That what you need in your life. Ohun to nilo nu aye re. As a solution. Gaga bi ona abayo. Is the God factor. Ona ni ise ti Oluwa. Is the God factor. O ni ise Olorun. Is the God factor. O ni ise Olorun. Every human being. Gbogbo eniyan pada. Be created by God. Eyi ti Olorun sada. The God factor in his life. Without God factor, we are going nowhere. There is no solution to our problem. We cannot celebrate our glory in life. We need God factor in life. This God factor will manifest your life this morning. It will manifest your life in the name of Jesus Christ. What is God factor? God factor is the extra factor. Is your Lord ni ise ti o se fenison. But the extraordinary power of God. Ani ise agbara Olorun ti o se fenison. In your situation. Ninu ipo re. That does not follow the natural law. Eyi ti o tele opopona to ori. The impossible possible. Lati mu ki ohun ti o se se o se se. The extra factor. O je ise ti o se fenison. In human equation. O je agbayanu isiro. In a man equation. O je eyi ti o ko ba isiro. It's the extraordinary power of God. In your equation. That does not follow the natural law. It goes beyond the natural law. To make the impossible possible. Look at it. A man who has reached the age of what? A woman who has what? Reached the age of menopause. A woman of 90 years. And a man of 100 years.
They were able to conceive again. Wa tun le loyun. That would have been done by what? Ọlọ́run nìkan ṣoṣo àti ìṣe rẹ̀ ló lè ṣe. How can an 100-year-old man give birth to a child? Báwo ni ọkùnrin ògbólógbò fi lè bímọ? How can a 90-year-old woman give birth to a child? Báwo ni àádọ́rùn-ún obìnrin ṣe lè tún bímọ? It's no longer menstruating. The woman was no longer menstruating. Obìnrin yóò máa tún ṣe nǹkan oṣù mọ́. She has passed the age. Ó ti kọjá nǹkan oṣù. But when the God factor. Ṣùgbọ́n nígbà tí ìṣe Ọlọ́run manifested in her life. Ó fojú àánú aṣẹ rẹ̀. She conceived. Oyún yọ. She carry her baby. Ó pé ọmọ rẹ̀. And she gave birth to her baby. Bẹ́ẹ̀ ló bímọ kùnrin. My prayer for you this morning. Mo gbàdúrà fún ọlọ́run yìí. Every possibility in your life. Gbogbo kò ṣeéṣe nínú ayé rẹ̀. Possible in the name of Jesus. It's faith in God. Faith in God. O je igbagbo ninu Oluwa. When Caleb and Joshua. Nigba ti Caleb ati Joshua. The other 10 tribes. Ati awon meji la yo. That represented the name of the nation of Israel. Ti won soju orilede Israel. When they spied the land. Nigba ti won si ami ile na. They saw the situation of the land. Won ri aropo ile na. There were giants in the land. Awon omiran wa nibe. There were problems in the land. Isoro wa nibe. But for the father God has told them to go into the land. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti rán wọn lọ. Caleb and Joshua. Caleb ati Joshua. They had confidence in the Lord. Wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa. They knew about the God factor. Wọ́n mọ̀ nípa ìṣe Ọlọ́run. When the 10K. Nígbà tí mẹ́wàá dé. They said. Wọ́n wípé. We are not able. A ò lè lọ. That is man factor. Èyí ni ìṣe tènìyàn. We don't have the strength. A ò ní ipá. To conquer the land. Láti borí ilẹ̀ náà. Our giant in the land. Àwọn òmìnira wà níbẹ̀. Our problem in the land. Ìṣòro wà níbẹ̀. Beyond our own imagination. Ju èrò wa lọ. They even said we were like grasshoppers before them. Kódà wọ́n sọ pé àwọn dàbí alárùn tata. Can you see the God factor? Can you see the God factor? Ṣé a ti rí ìṣe ènìyàn ìṣe ènìyàn bẹ́ẹ̀? But Caleb said. Ṣùgbọ́n Caleb wípé. We are well able. A lè ṣe. If God be with us. Nígbà tí Ọlọ́run bá wà nínú wa. If God is on our side. Tí Ọlọ́run bá wà ní ìhà wa. We can conquer the land. A lè borí ilẹ̀ náà. We can conquer the land. A lè gba ilẹ̀ náà. I don't know the land you are trying to conquer all this year. O mọ èyí tó là kọjá nínú ọdún yìí. I don't know the land. Èmi ò mọ ilẹ̀ náà. You have been struggling to conquer. Èyí tó kàn rẹ̀ fẹ́ fẹ́. Since the beginning of this year. Láti ọdún oṣù kìíní. There is a particular project. Iṣẹ́ kan wà ní pàtó. You have been pausing the beginning of this year. Èyí tó ti ń lépa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. But you have not been able to get up this year. Ọwọ́ rẹ̀ ò tíì tẹ̀. I want to announce to you this morning. Mo fẹ́ sọ fún Ọlọ́run yìí. By the God factor. Pẹ̀lú ìṣe Ọlọ́run. Receive that blessing in the name of Jesus. Tàá lórúkọ Jésù. Holy Spirit, receive your breath in the name of Jesus. Tàá lórúkọ Jésù. Receive the breaking forth in the name of Jesus. Tàá lórúkọ Jésù. God factor. Ìṣe Olúwa. His faith in the Lord Jesus. Ó jẹ́ ìgbàgbọ́ nínú Jésù Kristì. When you have faith in the Lord. Nígbà tó bá ní ìgbàgbọ́ nínú Olúwa. You can move the mountain. O lè ṣí òkè nídìí. You can make the impossible possible. O lè mú kíkò ṣeé ṣeé ṣeé. You can raise up the dead. O lè jí òkú dìde. Doors that have been closed against your generation. Àwọn ìlẹ̀kùn tó ti tì mọ́ ìran rẹ. That have been closed against your forefathers. Tó ti tì mọ́ baba ńlá rẹ. Can be closed or can be open on your account. A tún lè tún sí. Because the God factor. Nítorí pé ìṣe Ọlọ́run. Is in operation in your life. Ó wà lẹ́nu iṣẹ́ nínú ayé rẹ. O gbọ́dọ̀ gbà lórúkọ Jésù. You expect in the name of Jesus. Máa retí rẹ̀. What is God factor again? Kí tún ni ìṣe Ọlọ́run? God factor. Ìṣe Ọlọ́run. Is God present with us? Ó jẹ́ ìgbóhùn Ọlọ́run pẹ̀lú wa. It is God present with us. Ó jẹ́ ìgbóhùn Ọlọ́run pẹ̀lú wa. In the book of Deuteronomy chapter 33. Ìwé Deuteronomy orí 23. But Moses said. Ọlọ́run sọ wípé. That the Moses. Moses wípé. If your presence will not go with us. Tí ìgbóhùn ayín ò bá lè tẹ̀lé wa. Do not allow us to go to the other side. Ẹ má ṣe gbà wá láàyè láti tẹ̀síwájú. Do not allow us to go to the other side of River Jordan. Ẹ má ṣe gbà wá láàyè láti rékọjá odò ni. To the city of the Canaanites. To the mountain of the Canaanites. Sí aginjù Kẹ́nání. To the mountain of Kẹ́nání. Sí òkè Kẹ́nání. If your presence will not go with us. Tí ìgúnwà yín ò bá ní tẹ̀lé wa. Do not take us there. Ẹ má ṣe mú wa lọ síbẹ̀. That the Moses knew the importance of the God factor. Mose mọ ìṣe pàtàkì ìgúnwà Ọlọ́run. In his journey in life. Nínú ìrìn àjò rẹ̀ nínú ayé. He knew that without the God factor. Ó mọ̀ wípé tí ò bá sí ìṣe Ọlọ́run. They cannot get to the promised land. Wọ́n ò lè dé ibẹ̀. They cannot get to the promised land. Wọ́n ò lè dé ilẹ̀ lérí. No matter how brilliant you are. Lábẹ́ bó ṣe wù kó já bábá tó. No matter how smart you are. Lábẹ́ bó ṣe wù kó já bábá tó. God factor. Láì sí ìṣe Olúwa. You cannot get to that land. O lè dé ilẹ̀ náà. You cannot get to that land. O lè dé ilẹ̀ náà. You need God in your life. O nílò Ọlọ́run nínú ayé rẹ̀. And we will have faith in the name of Jesus. Ó sì wọ orí orúkọ Jésù. Ó sì wọ orí orúkọ Jésù. The God factor. Ìṣe Ọlọ́run. It is his last word. Òun náà ni onílò nínú ìrìn àjò ayé. The God factor. Ìṣe Ọlọ́run. It is his last word. Ó ní ọ̀rọ̀ rẹ̀ tó parí. He has the last word in every matter. Ó ní àṣọkágbọ̀rọ̀ nínú gbogbo ọ̀rọ̀. Hallelujah. Àmì. He has the last word in everyone in every matter. Ó ní àṣọkágbọ̀rọ̀ àti àṣọparí ọ̀rọ̀ lórí gbogbo ọ̀rọ̀. And the Bible said the book of Proverbs chapter 16 verse 1.
Èyí ni Bíbélì fi sọ nínú ìwé òwe orí kẹrìndínlógún ẹsẹ̀ kínní. It's the preparation of the heart. Wípé ìbúrasílẹ̀ ọkàn. The reflection of the heart. Ìdámọ̀ ọkàn. The reflection of the heart. Ìtànsán ọkàn. Belongs to man. Ènìyàn lónìí. But the answer of tongue. Ṣùgbọ́n ìdáhùn sí èrò. Belong to the Lord. Olúwa lónìí. Some of us are still, we are reflecting on what the Lord. We are reflecting on what we want the Lord to do in our life this morning. Bẹ́ẹ̀ni gbogbo àlá ń jíròrò lórí ohun tí a fẹ́ kí Ọlọ́run ṣe nínú ayé wa lọ́rọ̀ yìí. We have gotten our hearts set to receive from the Lord. A ti palẹ̀ ọkàn wa mọ́ láti gbà lọ́wọ́ Olúwa. It is a preparation that belongs to man. Ó jẹ́ ìpalẹ̀mọ́ tó yẹ tó wà fún ènìyàn. The answer of that preparation. Mọ Bíbélì sọ pé ìdáhùn sí ìgbáradì náà. The answer of that reflection. Ìdáhùn sí ìtànsán náà. Belongs to the Lord. Olúwa lónìí. God, we answer your prayer today in Jesus' name. Ọlọ́run wọ́n dá àdúrà rẹ lónìí. Church, ijo, we need to be very sensitive. Anilo itakiji. Matulia kahuriba, the Lord will give answer to your prayers in the name of Jesus Christ. Oluwa ninu anu re, you're down si awon adura re loro yi. Every opposition door. Gbogbo ero atako. Against answer to your prayers. Lodi si idan adura re. I declare open this morning in the name of Jesus Christ. Opo ro loro yi loruko Jesu. He has the last word in every matter. Ó níwé àsọkágbọ́rọ̀ nínú gbogbo ọ̀rọ̀ ayé. And that is why we must commit every matter into his hand. Èyí ló fi sọ wípé agbọ́rọ̀ yọ̀ǹda gbogbo ọ̀rọ̀ lé lọ́wọ́. That's why the Bible says, commit your way to the Lord. Èyí ni Bíbélì fi sọ wípé kú ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Also trust in him. Kó o tún wá gbẹ́kẹ̀lé. And he shall bring it to pass. Yóò sì mú un ṣe. Hallelujah. Ami. And he shall bring it to pass. Yóò sì mú un ṣe. I don't know your ways, I don't know your plans. Èmi ò mọ ọ̀nà rẹ, mi ò mọ ọdún lọ́gọ́tà. In as much their godly plans. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ti jẹ́ ètò Ọlọ́run. The Lord will answer you. Olúwo dá Ọlọ́run. The Lord will answer you. Olúwo dá Ọlọ́run. In the name of Jesus Christ. Lórúkọ Jésù Kristì. The God factor. Ìṣe Ọlọ́run. The God factor. Ipa Ọlọ́run. Is the help we receive. Oni. In the midst of our life challenges. Oni ìrànwọ́ tẹ̀lé gbà láàrín gbùngbùn ìpèníjàánu ayé wa. And that will lead us to our topic this morning. Èyí ló fún wa dé àkórí tòórà yìí. Is help that we have receiving in the midst of our challenges. Ìrànwọ́ tẹ̀lé gbà láàrín gbùngbùn ìpèníjà wa. Is God's help in our lives. Òun náà ni ìrànwọ́ Ọlọ́run nínú ayé wa. God being our help. Ọlọ́run. In seemingly hopeless situation. Pé Ọlọ́run jẹ́ ìrànwọ́ wa nínú ipò tí ò sírètí. God is our help in a situation that appears to be no hope. Ọlọ́run jẹ́ ìrànwọ́ wa ní ipò tó dàbí pé kò sí ìrètí rárá. I want to tell you this morning. Mo fẹ́ wí fún ọ lọ́rọ̀ yìí. Life challenges are inevitable. Àwọn ìpèníjà ayé kìí ṣe ohun tá a lè ré kọjá. There is no way we can escape or evade the challenges of this world. Ṣùgbọ́n a lè borí rẹ̀ pátápátá. Nobody is being insulated against the challenges of life. Kò sẹ́ni tí ò ní máa lùgbàdì àwọn ìpèníjà inú ayé. Nobody is being immune against the challenges of life. Kò sẹ́ni tó gba àmì máa lọ kúrò nínú ìdààmú ayé. To fail with challenges in life. Gbogbo wa pátá la dá pẹ̀lú ète àti dojúkọ àwọn ìpèníjà ayé. If anybody should tell you the fact that you are born again, there is no more problem. That person is a deceiver. Bẹ́ẹ̀ni ìkan bá sọ fún ọ pé ṣèbó ti dà tó bí kò sí ìṣòro inú ayé mọ́, ó tàn ọ́ ni. That's why Jesus Christ said. Jésù Kristì wí pé. In John chapter 16 verse 13. Nínú ìwé Jùhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n. Ó wí pé. This word. Nínú ayé yìí. I find spoken unto you. Mo ti wí fún yín tẹ́lẹ̀. This word. Nínú ayé yìí. This word, àwọn ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí. Have I spoken unto you? Ti mo ti sọ fún yín tẹ́lẹ̀. So that in me. Tó bẹ́ẹ̀ nínú mi. You may have peace. Ẹ lè lálàáfíà. So in this word. Nínú ayé yìí. Where? Níbo? Where? Níbo? In heaven. Lọ́run níbí. Under the heaven. Nísàlẹ̀ lẹ̀bí. So in this word. Ó wí pé nínú ayé yìí. You shall have. Tribulation. Ẹ ó ní ìṣòro. There will be challenges of life. Àwọn ìpèníjà ó wà káàkiri. But be of good cheer. Ṣùgbọ́n ẹ tújú ká. That is the God's factor for us. Èyí ni ìṣe Ọlọ́run fún wa. He is an encourager. Ó jẹ́ olùmúni lọ́kànlé. He is our helper. Ó jẹ́ olùrànwọ́ wa. He said, never will I leave you nor forsake you. Ó sọ wípé mi kì yóò kàn sílẹ̀, mi kì yóò sì gbàgbé yín. He does not abandon his own people in their problem. Kò gbàgbé àwọn ènìyàn tirẹ̀ sínú ìṣòro rí. He speaks from time to time to our problem. A máa mú ọ̀nà àbáyọ wá sí àwọn ìṣòro wa. Bí ọ̀gùn tíà. Ó sọ pé ẹ tújú gan. We have overcome the
world. Nítorí pé mo ti borí ayé. I have overcome the world. Mo ti ṣẹ́gun ayé. With all his attending challenges. Pẹ̀lú gbogbo ìpèníjà rẹ̀. Shout hallelujah for that. Kí hallelujah ńlá. Shout hallelujah for that. Kí hallelujah. Jesus Christ has won for us. Jésù Kristo ti ṣẹ́gun fún wa. That will be ours in Jesus' name. Yìí ni yóò sì jẹ́ ìpín wa lórúkọ Jésù. What is God factor in the book of Isaiah chapter 43? Nínú ìwé wòlíì Isaiah orí kẹtàlélógójì. Verse 1-3. Láti ẹsẹ̀ kìíní tí kẹta. But now. Ó sọ pé ṣùgbọ́n nísinsìnyí. This is what the Lord say. Èyí ni Olúwa wí. The Lord who created you. Olúwa tó ṣẹ̀dá rẹ. Who created Jacob. Èyí tó dá Jákọ́bù. The Lord who formed you. Ẹni tó dá ọ. The Lord who created you. Ẹni tó mọ. This is what he says. Èyí ni Olúwa wí. Fear not. Má bẹ̀rù. Fear not. Má bẹ̀rù. To fear is to plead the devil. Láti bẹ̀rù ó túmọ̀ sí pé láti páyà Sàtánì. To have faith is to please God. To have faith. Láti ní ìgbàgbọ́. Is to please God. O láti tẹ Ọlọ́run lọ́rùn. My daddy is telling you now. Bàbá mi sọ fún ọ báyìí. Instead of being fearful. Dípò tó fi máa ní ẹ̀rù. Have faith in him. Ní ìgbàgbọ́ nínú Kristi. Have faith in me. Ní ìgbàgbọ́ nínú mi. He said fear not. Ó sọ pé má bẹ̀rù. Why? Èyí ti ṣe. For I have redeemed you. Nítorí mo ti rà ọ́ padà. The redemption of God is the help that God has sent to our ways. Ètò Ọlọ́run ni ìrànwọ́ tó ti rán sí ọ̀nà wa. The redemption of God. Ìràpadà Ọlọ́run. Is the help that God has sent to our ways. Ó ní ìrànwọ́ tí Ọlọ́run ti rán sí ọ̀nà wa. So I have summoned you by name. Ó ti sọ pé mo ti pè ọ́ lórúkọ rẹ. You are my. O jẹ́ ènìyàn mi. Somebody is not rejoicing this morning. That is God factor. Èyí ni ìṣe Ọlọ́run. No matter the gravity of the problem you have faced, you are mine. Lábẹ́ bó ṣe wù kí ìṣòro yìí ó gbọ́pọn tó, Ọlọ́run sọ fún ọ wípé tìrẹ ti tèmi ló ń ṣe. You don't belong to that problem. Ọlọ́run lágbára lórí ìṣòro ni. You. Ìwọ. As a person. Gẹ́gẹ́ bí ènìyàn. Do not belong to that problem. Oh, kì í ṣe ti ìṣòro ni. And that problem does not belong to you. Bẹ́ẹ̀ni ìṣòro yẹn ò mọ̀ rí. It is not yours. Ṣé kọ́. This is what God said, you are mine. Bíbélì sọ pé tèmi ló ń ṣe. And I am also what? Your God. Bẹ́ẹ̀ sì ni èmi jẹ́ Ọlọ́run rẹ. You belong to God. Ti Ọlọ́run ló jẹ́. And that word of encouragement should give you what? An encouragement in the Lord. Ọ̀rọ̀ ìmúlọ́kànlé yìí ó gbọ́dọ̀ mú ọ dúró ṣinṣin nínú Olúwa. Because you are his. Nítorí pé tirẹ̀ ló ń ṣe. He said when you pass through waters. Ó sọ pé nígbà tí o bá ń la omi kọjá. I will be with you. Wọ́n wà pẹ̀lú rẹ. When you pass through water. Nígbà tó bá ń la omi kọjá. I will be with you. Wọ́n darapọ̀ mọ́ ọ. If God is with you in your turbulent situation. Tí Olúwa bá wà pẹ̀lú rẹ nínú gbogbo ìjì. Will he allow that problem to swallow you up? Ǹjẹ́ nìkan ká tún lè dẹ́rù bọ̀ bí? Will he allow that problem to swallow you up? Ǹjẹ́ yóò gba ìṣòro náà láyè láti gbé ọmọ bí? Will that problem still remain in your life? Ìṣòro yẹn sì wà nínú ayé rẹ bí? Wherever God is, the problem cannot stay there. Níbi ìyówù tí Ọlọ́run bá wà, ìṣòro ò lè dúró níbẹ̀. Because his presence provides solution to our problems. Nítorí pé ìgúnwọ̀n Ọlọ́run a máa mú ọ̀nà àbáyọ bá ìṣòro wa. So when you pass through the waters, I will be with you. Ó sọ wípé nígbà tó bá ń la omi kọjá, n ó wà pẹ̀lú rẹ. God being with you is God's factor in your situation. Ìwà láàyè Ọlọ́run pẹ̀lú rẹ, ó jẹ́ ìṣe Ọlọ́run. When you pass through the rivers. Nígbà tó bá la odò kọjá. They will not sweep over you. Odò ò ní pín ọ lọ. It will not sweep over you in Jesus' name. Kò ní pù ọ mọ́lẹ̀ lórúkọ Jésù. It will not sweep over you in Jesus' name. Kò ní pù ọ mọ́lẹ̀ lórúkọ Jésù. When you walk through the fire. Nígbà tó bá ń la iná kọjá. You will not be born. Iná ò ní ju ọ. The flame will not set you ablaze. Àwọn iná ò ní ju ọrun. I saw that the life of Meshach, Shadrach, and Abednego. Mo rí èyí nínú àwọn Ebéru mẹ́ta. When they were being thrown into war, into the furnace of fire. Nígbà tí a sọ wọ́n sínú adágún iná. And the fire was burning seriously. Tí iná náà sì ń jó takuntakun. And the Bible said they saw all of a sudden four men walking in the midst of the fire. Bíbélì sọ wípé lójijì a rí àwọn mẹ́rin tí wọ́n rìn nínú iná náà láì parapa. The three men were not burnt. Àwọn mẹ́ta yìí ò gba ìpalára. Nothing in their life was burnt by fire. Kò sí nǹkan nínú ayé wọn tó dìbàjẹ́ lọ́wọ́ iná. Their ears remain intact. Irun orí wọn pé pérépéré. Their garment remain intact. Aṣọ wọn ò jóná. Can you see the God factor? Sátìrí ìṣe Ọlọ́run bí. Somebody was thrown into the wolf.
into the fire. Any tadi ta so sinu ina. Their clothes were not burnt. Ti aso re o jona. Their ear were not burnt. Ti rori re o jona. And again said, what were we about? Did we throw four men, three men into the fire? Then how come we are seeing four men? It is about to be the men in the midst of fire. La, that is God. Olorun le yi working to nse for the miraculous for ise iyanu of his people. Awon eniyan re, he will do the same to all of this morning. Yo se be gege pelu wa loro yi loruko Jesu. Job, he was there with Job as well. O wa pelu re pelu Job in his hopeless situation. Ninu ipo anireti re, and the Lord brought him out of that predicament. Be loluwa fa ajare ninu wahala na. Job lost everything he had. Job padanu ohun gbogbo to ni. He lost all his business. O padanu okowo re. He lost his children. O padanu awon omo re. The only thing that was left with Job, ki on to saku pelu Job, was an ingrate woman. O ni obirin alaimore ni. Everything good. O le gbogbo that Job had, ti Job ni, was destroyed by war, by the enemy. O ni ota parun patapata. The woman said, why can't you curse God and die? Obirin na so pe e se to fi Olorun re. Instead of it to empathize with Job, people don't be maka anu pelu Job. Join hands with Job. Lati maka anu pelu Job. Pray together. Ki o si gbadura papo. Ask God for his intervention. Ko si bere fun idasi Olorun. This woman began to mock God. Obirin yi bere si fi Olorun se yeye. Began to mock even her husband. O bere si fi oko re se yeye. God who saw Job. Jugbon Olorun to ri Job. That he always considered the God factor. Ti o ma se agbeyewo iwa laya ti Olorun ninu ipo. The Bible say and God restored Job. Bible so pe Olorun da Job pada sipo. Job chapter 42:10. Job ori kejile logoji ese kewa. And the Lord turned the captivity of Job. Olorun ti da iko lo Job pada. When he prayed for his friend, nigba to gbadura fun ipa. Also the Lord gave Job twice as much as he had before. Oluwa si busi ohun gbogbo ti Job ni isepo meji. Whatever you might have lost in life, ohun yohun to ti le padanu nu aye, it shall be restored back to you in the name of Jesus. O da pada fun oloruko Jesu. In trouble for you receive them in the name of Jesus. Isepo meji la o da pada fun in the name of Jesus. Loruko Jesu. God is always working out his plan for our life. Ni gbogbo igba ni Olorun sise lati ra aye wa pada. Whatever situation we find ourselves today, ipo yohun da le God is working out something great for you. Olorun se o nla fun o. It means God is taking you somewhere. O tun mo si pe Olorun sun o si ipo kan le. It means that God has a position that is greater than anybody somewhere for you. O tun mo si pe Olorun ni ipo kan dara fun o ju ti elomiran lo. Allow what you are passing through today even in your life. Bible so pe Olorun o to nla koja yen laye ninu aye re. Romans chapter 8 verse 28. O mori Romans chapter 8. Romans ori kajo verse 28. Ese kejilelogbon. All things work together. Bible so pe gbogbo sise pa fun rere. Bad and good experiences. Aso yi to dara te yi ti o dara. They work together for your good. Won sise pa po fun rere fun o. I want to tell yourself this morning. O ba so fun Olorun yi. What I am passing through. Ohun ti o nla koja. It's working together for my good. Won sise pa po fun ire mi. It's working together for my good. Won sise pa po fun ire mi. I want to tell yourself this morning. O ba wi fun Olorun yi. What I am experiencing today. Ohun ti mo nla koja loni. Working together. Oh, she papo. For my good. Fun ire mi. Bible said for those who love God. Bible so wi pe fun awon ti o fe Oluwa. And who are called according to his purpose. Ati awon ti a pe gege bi ete re. Jeremiah 29 verse 11. Jeremiah ori kan ki kokan ni lagbon se kokan la. Jeremiah chapter 29 verse 11. Jeremiah ori kokan ni lagbon se kokan la. The Lord says, Olorun wi pe, I know the thought that I think towards you. Mo mo ero mi si yin. The thought of peace. Ero alaafia. And not of evil. Take it say fun ibi. The thought to give you an expected ero ati fun yen ni ebute ayo. The thought to give you the future you hope for. Ero ati fun yen ni ireti ojo iwaju. God want to give you a glorious future. Olorun fe fun yen ni ireti ogo. He want to give you a better future. O fe fun yen ni ojo iwaju to dara. That is why he permitted what you are experiencing today in your life. Eyi lo bi gbo to nla ko ja ni laaye. Remember he said you are not alone in that condition. Mara ti o so pe won nikan kan lo wa nibe. I am with you always. O wa pelu re nigba gbogbo. To give you breakthrough in life. Won laluyo nu aye. We have the breakthrough in the name of Jesus. Won laluyo loruko Jesu. Because of my time, I want to go to point one. Mo ba ki a lo si ijo kan. God has sent her. Olorun ti ran irawo. God has sent her. Olorun ti ran irawo. He has sent help to us in time past. O ti ran irawo si wa ni igba atijo. How many of us are beneficiaries of God's help in time past? Melo ni wa lo ti je alabape ninu irawo Olorun. Can you not see now? Some of us are slow. Awon kan ti e fale.
I said, how many of us are beneficiary of all? Melo ninu wa lo ti je adun iranwo Olorun. At one time or the other, the Lord has sent help to you. Nigba kan tabi omiran, Olorun ti ran iranwo si o. God has helped you in time past. Olorun ti ran olowo ni igba to ti koja. And that is why you must always consider his factor even in your life. Eyi lo fi gbadọ si a. Beyewo ise re ni gbogbo igba nu aye re. Helping you in time past is put to the father to work. God factor is a reality in your situation. Ni igba yen to gba iranwo, o tun mo si pe ise Oluwa, o si wa lenu ise. Be seated in God's presence even this morning. Bi ojo ko ninu igbowo Olorun loro yi. It is a God factor on your part. O tun mo si pe ise Olorun wa pelu re. And you need to appreciate God for that. Be lo ni lati ma iye yi. You need to bless God for that. O lo lati buku Oluwa fun eyi. The Bible talk about the creation. Bible is talking about Iseda. In the book of Genesis chapter 1 and chapter 2. Ninu iwe Genesis ori kini oyi. The Bible says everything was created by the Lord. Bible is talking about Oluwa lo don gbogbo. After God had created everything. Ayin gba ti Olorun don gbogbo. The last thing that man created. The last thing that God created. Ohun to wa gbeyin ti o dan. Was who? Oni tani. Was who? Oni tani. Was who? Tani. We are not talking again. E o soro. Was man? Eniyan ni. And when man was about to be created by God. Nigba ti Olorun ti pete ati sede na. God said, let us create man in our image, even in our likeness. Olorun so pe e wa e je ki ade eniyan ni aworan ara wa, ani laworan ara wa ni ki ada won. We see God talking to the world, talking to the Trinity. Ori Olorun to nba lokan soro. God the Father, God the Son, God the Holy Spirit. Let us create man in our image. Olorun baba, Olorun omo, Olorun eyin ma, e je ki aparapo ki ade eniyan laworan ara. Man was never created in the image of what? In the image of animal. Awo de eniyan laworan eranko. Man was never created in the image of an angel. Awo de eniyan laworan angel. We have been created, we have been grafted in the image of who? In the image of God. Adawa amawa be la seda wa nikini o ninu aworan Olorun. For the fact that God has given what made in his image, it is the God factor in your life. Se Olorun yan lati da o alaworan ara re, o je ise Oluwa. It is the help of God in your life. O je iranwo Olorun nu aye wa. Because God wants you to be a true representation of him on this planet earth. Nitori pe o fe ki o je abuda re ni tooto lori oke pe. That is why he has created in the image. Eyi lo fi da Olorun re. That's why the Bible says we are fearfully and wonderfully made. Bible is saying pe ti yanu ti yanu ati teru teru ladawa. We belong to God and we resemble him. A si jo a fi gbogbo njo. We are created in his image. Adawa Olorun re. God could have decided to work to create us what? In the image of animal. Olorun iba ti pinu ati da wa ni kini laworan ewure. But he did not do that. Ṣugbọn ko se bẹẹ. In the book of Psalm 8 verse 4. Ninu iwe orin Dafidi orin kẹjọ ẹsẹ kẹrin. Psalm 8 verse 4. Orin Dafidi orin kẹjọ ẹsẹ kẹrin. The Bible says, what is man? Bíbélì sọ pé kí ni ènìyàn. That thou art mindful of him. Tí ìwọ fi ṣe àfẹ́ rí rẹ̀. Can you not see that it's the help of God? Ṣé o ti rí i pé ìrànwọ́ Ọlọ́run ni? God is so mindful of us. Olorun se akiyesi wa. He said, who is man that you are so mindful of him? O so pe kini eniyan ti won fi se aferi re. And of the son of man that you have visited him. Ati omo eniyan ti won fi nbe wo. You have crowned him with glory and honor. O so pe won ti fi ogun ati ewa de ile ade. He said, you make him a little lower than the angel. O so pe won sa dani onirele die ju angeli lo. You have made him a little lower than the angel. O ti so di eni ti o kosi kereji angeli. With glory and honor. O si fi ewa ati ogun de ile ade. I don't know whether you are getting something this morning. Wo mo boyo yi Olorun yi. Man has been crowned with glory and honor. Ati fi ade ewa ade ogun de eniyan lori. Some of us are misbehaving today is because we don't acknowledge the fact that we have been crowned with glory, we have been crowned with honor. Èrèdí sì wà wọ̀pọ̀ lónìí, o ni wípé wọn ò ní àkíyèsí wípé a ti fi adé ẹwà adé ògbódé wọn lórí. The Bible says, if a man is in honor. Bíbélì sọ kò yánilẹ́nu, Bíbélì sọ pé tí ènìyàn bá wà nípò ọ̀wọ̀. And that man does not acknowledge it. Tí ẹni náà wá ṣe ìdámọ̀ rẹ̀. That is a man of honor. Ṣé pọ̀ ń jẹ́ ẹni ọ̀wọ̀? The Bible says it's like a beast. Bíbélì sọ pé bí ẹranko búburú lórí. That perish. Èyí tó ń ṣègbé. In the hand of hunters. Nínú ọwọ́ ọlọ́dẹ. Embers is mine. We have received help in time past from the Lord. A ti gba ìrànwọ́ nígbà tó kọjá lọ́wọ́ Olúwa. Crown of glory is upon man.
Ade ogo o wa lori wa. Crown of honor is upon ma. Ade yi o wa lori wa. That is why we need to live our life in appreciation of the God factor. Eyi la fi ni lati ma gbe igbe aye wa ninu idamo ise Oluwa. Even when Satan came to the garden of Eden. Kódà nígbà tí Sàtán ni wá sí ọgbà Ekiteni. And deceived Adam and Eve. Ó sì tan Adamu Efa. By eating the forbidden fruit. Nípa pé wọ́n jẹ èso tí wọ́n ní kú ọmọ jẹ. The moment they ate the fruit. Lọ́jọ́ tí wọ́n jẹ èso náà. They saw their nakedness. Wọ́n rí ìhòhò wọn. And they took fig tree. Bẹ́ẹ̀ni wọ́n mú igi ọ̀pọ̀tọ́. To cover themselves. Láti bu ara wọn. That's in Genesis chapter 1. Genesis orí kìíní lè yí wa. Verse 1-10. Ẹsẹ̀ mẹ́wàá àkọ́kọ́. They used the fig tree to cover themselves. Wọ́n lo ewé ọ̀pọ̀tọ́ láti bu ara wọn. But when God factor appear. Ṣùgbọ́n nígbà tí ìṣe Ọlọ́run fojú hàn. God who is so mindful of man. Ọlọ́run tó ń ṣe ìtọ́jú ènìyàn. And he visited the garden. Ó sọ wípé ó bẹ ọgbà náà wò. And he asked Adam, "Where are thou?" Ó bèrè lọ́wọ́ Adamu níbo ló wà. Are you still on my side? Ṣé o ṣì wà ní ìhàtí? God is a merciful God. Ọlọ́run jẹ Ọlọ́run. No matter how wayward or how wicked you are, God is here, merciful God to you. Lábẹ́ bó ṣe wù kí o burú tó, Ọlọ́run sì jẹ Ọlọ́run àánú síbẹ̀. And the Bible says God made garment of skin for them. Bíbélì sọ pé ó sì ṣe àwọ̀ ẹran sí wọn. What can leaf do as a coverage for man, for a man? Kí ni ìbá ṣe gẹ́gẹ́ bí ìbora fún ènìyàn? What can leaf do? Kí ni ewé lè ṣe? As a coverage for a man. Gẹ́gẹ́ bí ìbora. He can do nothing. Kò lè bóńkàn. Let the sun arise now, rises now, you will see that of a truth. Before you know it, the leaf will wither. Nígbà tí òòrùn bá bú jáde, ó kàn rí pé ewé rọ ni. But God had to work, kill animals in order to work, to cover the nakedness of man. Ṣùgbọ́n Ọlọ́run láti pa ẹranko láti lu awọ rẹ̀ láti bọ ìhò ènìyàn. God, in spite of man disobedience, God see and went ahead to cover the nakedness of man. Bí ó ti jẹ́ wọ́n ṣe ohun tí wọn ò gbọ́dọ̀ ṣe, Ọlọ́run sì tún nínú àánú rẹ̀ ó tún bọ ìhò wọn. I see the garment of skin that God gave to them as well as mark of redemption on the life of Adam and Eve. Mo rí àmì àwọ̀ ẹran èyí tó jẹ́ pé a fi bò wọ́n gẹ́gẹ́ bí àmì ìràpadà nínú ayé wọn. I see God telling them, ever before you committed sin against me, he said, redemption has been made for you even before the foundation of the world. Kí Adamu tó ṣẹ̀ṣẹ̀ Olúwa, a sọ wípé a ti ṣètò ìràpadà fún, kódà bẹ̀rẹ̀ síwájú ìpìlẹ̀ ayé. It's a mark of redemption upon man. Ó jẹ́ àmì ìràpadà fún ènìyàn. That man will be saved at all costs. Wípé ní gbogbo ìgbà ó gba ènìyàn là. When the devil thought that all hope had gone from man. Nígbà tí wọ́n rò wípé gbogbo ìrètí ti lọ fún ènìyàn. There was no hope for man again. Kò sí ìrètí mọ́. And even man himself thought that there was no hope for him again. Ènìyàn pàápàá rò wípé kò sí ìrètí mọ́. God came in. Ọlọ́run wọlé wá. The God factor manifested. Ìṣe Ọlọ́run fojú hàn. And he covered them. Ó sì bù wọ́n. The Lord will cover you in the name of Jesus. Ọlọ́run ó bu ìhò rẹ. The Lord will cover your naked in the name of Jesus. Ọlọ́run ó bu ìhò rẹ lórúkọ Jésù. Somebody is here this morning, you are in great debt. Tí ẹnìkan wà ní lónìí, ó wà nínú gbèsè. Matulia Makahiri Matuhiriba. The Lord asked me to tell you that all that debt is settled today in the name of Jesus. Ọlọ́run ní kí n sọ fún ọ wípé a ti yanjú gbèsè náà lónìí lórúkọ Jésù. Yes, it is settled today. A ti yanjú gbèsè náà. In the name of Jesus. Lórúkọ Jésù. Every of your nakedness. Gbogbo ìhòhò rẹ. That has brought shame to your life, to your family. Èyí tó ti mú ìdìjú bá ìdílé rẹ àti ìwọ gan. Shall be covered today in the name of Jesus Christ. A ó bò lónìí lórúkọ Jésù. The nakedness of Israelites. Ìhòhò àwọn ọmọ Ísíráélì. The book of Joshua chapter 6 verse 25. Nínú ìwé Joshua orí kẹfà ṣe kéjì márùndínlọ́gbọ̀n. The Bible says when they go to Giga. Bíbélì sọ pé nígbà tí wọ́n dé Gigali. The Lord roll away the Egyptian reproach away from them. Olúwa yí ìtìjú wọn kúrò. Took Egyptian reproach away from them. Ó mú ìtìjú Egypt kúrò. Your reproach will be taken away this morning. A mú ẹ̀gàn rẹ kúrò lónìí. Your reproach will be taken away this morning. A mú ẹ̀gàn rẹ kúrò lónìí. In the name of Jesus Christ. Lórúkọ Jésù Kristì. It shall be taken away in Jesus' name. A mú kúrò lórúkọ Jésù. God will provide a way of escape for us this morning. Ọlọ́run ó là ọ̀nà àbáyọ fún wa lórúkọ Jésù. When the Israelites, when they were in Egypt.
And the agony was so much on there. The Bible said in Exodus chapter 3 verse 7 to 8. They cried out to God for help. And the Lord told that Moses, I have heard their cry. And I will visit them. You shall be visited in the name of Jesus. You shall be visited in the name of Jesus. The Lord delivered them from the hand of Pharaoh. And he took them away from the hand of all Egyptians. And even when they got to Red Sea, they saw the oars of Pharaoh at the back. They saw the rest in front. But the God factor manifested at the rest. The God factor manifested at the rest. And the Bible said the rest gave way for the Israelites to pass. He gave them passage to cross to the other side. And as the enemy were trying to overtake them. And the Bible said they were. The rest swallowed them all. Every enemy that is pursuing your life, even to the tight corner, the doctor will rescue in Jesus' name. The Lord will rescue in the name of Jesus. He will rescue in Jesus' name. These people could not forget the deliverance of God in their lives. In Psalm 124. The Lord had not been on their side. Let the Israel say, if the Lord had not been on their side, the enemy would have swallowed up all. They would have destroyed all. Thank God that God was on our side. And he came to rescue us. They could not forget the deliverance of God in their lives. It was burning tenacious in their hearts. It was burning serious in their hearts. They have received it one time from the Lord. That is why they were thanking God for that. They appreciate God for that. The Lord will give help in the name of Jesus Christ. That's what I want us to know this morning. He will send help again. He will send help again. He has sent help before. He will send help again. He will send help again. But the rest are sure that the children of God, that the Lord who has done it for us before, he will do it again for us in Jesus. Our patriarch Abraham and even Sarah, Baba Abraham and Sarah, they obtained help from the Lord. Even when it seems to be no way, there was no hope for them. And they gave back to Isaac after 25 years of waiting. What's it be? Oh, my corny, Isaki, let you do mad. What you want to do? Not to them, I'm there. By this time next year, Sarah shall be visited. And Genesis 21, the Bible says, the Lord visits Sarah as he had promised. Anyway, Genesis 21, logo, Bible is open. And she conceived. And she gave birth to Isaac. You will give birth to Isaac in this morning. The Lord. Isaac will come this morning in Jesus' name. Long expectation. We'll receive the God factor this morning. In the mighty name of Jesus Christ. What about Isaac as well? Isaac also pleaded even with the law. Isaac is pleaded with the law. On behalf of his wife, Rebecca. Rebecca. And the Bible says, Sarah conceived. Rebecca conceived. Rebecca loyal. Because the God factor manifested in this situation. It will manifest today in the name of Jesus. It will manifest in the name of Jesus. Joseph, in Genesis chapter 25, was sold even to what? To the hand of Midianite. From Midianite to the house of Potiphar. Potiphar to prison. The God factor manifested at the prison. And it was brought out by the word of the king. The Bible said the king sent his word to release Joseph from prison. And Joseph was released by the word of the king. The king of kings will send
is what you this man. And he shall be released in the name of Jesus. Whatever entanglement in your life. Whatever problem in your life. We sent the word to you today. Bible said in book of Psalm 107 verse 20. He was taken to the palace. By the God factor. He became the prime minister in the nation of Israel. And even when Prophet Samuel was about to anoint king over the nation of Israel, Jesse fought all his son he brought before Samuel. He said one boy that had been neglected in the wilderness. David had been abandoned in the wilderness of life. David had been rejected by all people. David is like God manifested in his life. The Lord told Samuel, I am not chosen any of this one. Particularly about Eliab. He said, I have refused him. I have rejected him. He is not my own at all. This one has never for once considered the God factor in his life. But I know of a man who only considered God for this life. His name is David. And he said they should go and send for David. Somebody said we are not going to sit down. Oh, what a joke. Samuel said, we are not going to sit down. I will need joke. Until the arrival of David. David came in, the Lord told him, this is the one. Anointing. You'll be anointed for breakthrough this month. You'll be anointed for common success this month. Recommendation to the men of influence. You'll be anointed for it today in the name of Jesus. And I will make you to break forth. It will come upon your life today in the name of Jesus. And your life will not remain the same in the name of Jesus. One thing about the anointing of God is this. The Bible says, by the reason of the anointing, yoke shall be consumed. That the anointing of the Lord. You cannot be destroyed. That is why I'm telling you this morning. By the reason of the anointing of God, you will be destroyed in your life. In the name of Jesus. And you shall celebrate in Jesus' name. Hallelujah. Amen. Hallelujah. Amen. Number one, where you need to cry, there are several ways to activate the help of God in time of trouble. Number one, we must call to God. The Bible says in Hebrews 4:16, we should come boldly to the throne of grace. We must come to God to obtain help. We must come to God to his throne to activate help. We must come boldly to the throne of grace. Here we can obtain mercy. And find grace to help in time of need. Number two thing we must do this morning. We must cry out to God. Like the Israelites did. Exodus chapter 3 verse 7. The Bible said they cry out to God. And the Lord heard their cry.
What about Jehoshaphat? Nipa Jehoshaphat in 2 Chronicles chapter 18. Oniku Chronica keji orikejidinlogo. Verse 30 to 31. Esi ogbon si kokanlelogbon. Jehoshaphat cried out to the Lord for help. Jehoshaphat ni kegbe ti Oluwa fun iranwo. King of Syria. Nipa ti oba Syria. And his captain. Ati omo ogun re. Wanted to attack him. Ni won be call o. He cried out to God. O kegbe si Oluwa. Oh no. Oluwa. Help me. Ena mi lawa. The Bible say the battle turned back from what? From Jehoshaphat. Bibeli so pe ogun na si fi oju rere wo Jehoshaphat. The battle of life have been pursuing you. Ogbogun aye to ni come back from me today in Jesus' name. Yo pada leyin le loni loruko Jesus. Come back from me today in Jesus' name. Yo pada leyin le loni loruko Jesus. Another way we can activate the help of God this morning. Ona mele ta bile si amulo ayin to remind God of his promise. Ola di gba Olorun gba ninu ipele re. To remind God of his promise. Ola di ran leti awon ileri re. Hebrews 13 verse 5. Hebrew oriketa leze kan. Hebrew chapter 13 verse 5. Hebrew oriketa leze kan. Lord said, never will I leave you. Ibe le so pe won ni fi ole. You must remind you of his promise. In the book of Jeremiah chapter 33 verse 3. Iwe Jeremiah oriketa le logbon je keta. He said, call to me. O so pe won so pe. I will answer you. Kẹ́pẹ̀ mi wọ́n dá Ọlọ́run. And I will show you great and mighty things. Wọ́n ti fi àwọn ńlá àti alágbára. You remind God of what God has said. Èmi tó mọ̀ hàn. He has told you. Wọ́n fi hàn. He has told you. Ó ti wí fún wọn. He has promised you as well. Wọ́n sì ti ṣe ìlérí pọ̀ pẹ̀lú. You should call upon his only name. Wípé kò képe wọn. And I will answer you. Yóò sì dá Ọlọ́run. He will answer you in Jesus' name. Yóò dá Ọlọ́run lórúkọ Jésù. You must also confess his word into your life. O gbọ́dọ̀ jẹ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ sínú ayé rẹ̀. Isaiah 12 verse 2 says, surely God is my salvation. Àìsáyé oríkejì lẹ́sẹ̀ kejì wípé Olúwa ni àpèjọba mi. Mo gbẹ́kẹ̀lé. I will trust in him. Ó gbẹ́kẹ̀lé. And I will not be afraid. Mo sì ẹ̀rù ò sí ní bàmí. Number 5 thing I want us to know to activate the help of God is that we must make our way pure before the Lord. Ọ̀nà mìíràn láti ṣe àmúlò ìrànwọ́ Ọlọ́run ò ní pé kí ọ̀nà wo jẹ́ mímọ́ níwájú rẹ̀. Job chapter 8 verse 6. Job oríkejì ẹsẹ̀ kẹfà wípé. Chapter 8 verse 6 says. Job oríkejì ẹsẹ̀ kẹfà wípé. If you are pure. Tó o bá jẹ́ mímọ́. And upright. Tó o sì dúró déédéé. Surely now. Surely now nisin. Ní tòótọ́ nísinsìnyí. He will wait for you. Wọ́n dúró dé ọ. And prosper your rightful dwelling place. Wọ́n sì gbé ibi ìjókòó rẹ. The Lord will wait for you in Jesus' name. Ọlọ́run yóò dúró dé ọ lórúkọ Jésù. The last time I want to talk this morning, we can trust God for help. A lè gbẹ́kẹ̀ wa lé Olúwa lónìí. If he has sent help in time past. Wọ́n bá ti rán ìrànwọ́ nígbà àtijọ́. If he will still send help to us. Wọ́n sì tún rán ìrànwọ́ sí wa. We can trust God for help. A lè máa gbẹ́kẹ̀lé sí fún ìrànwọ́. When Abraham trusted God for help. Abraham gba Ọlọ́run gbọ́ fún ìrànwọ́. He knew the God factor in his life. Ó mọ ìṣe Olúwa nínú ayé rẹ̀. The Lord who told him to leave his father land. Olúwa tó sọ fún yín pé kí ó fi ibi lé bàbá rẹ̀ sílẹ̀. God was waiting in his journey. Èyí tó sì dúró tì í nínú ìrìnàjò náà. He has never abandoned him in his journey of life. Kò pàtì nínú ìrìnàjò náà. The Bible talk about Daddy Abraham. Bíbélì sọ nípa Abrahamu bàbá. So Abraham faith did not weak. Ó sọ wípé ìgbàgbọ́ Abrahamu ò rẹlẹ̀. Even though. Bí ó tilẹ̀ jẹ́ pé. About 100 years of age. Ó ti ń di bí ọmọ ọgọ́rùn-ún ọdún. The figure his body was as good as dead. Ara rẹ̀ ta bá fẹ́ ṣe àpèjúwe rẹ̀ kò rí yàtọ̀ sí ara ikú. And so also Sarah's womb. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Sarah. His body was as good as dead. Inú rẹ̀ pàápàá dàbí èyí tó ti kú. And even the womb of Sarah was as good as dead as well. Bí ó tilẹ̀ jẹ́ pé inú Sarah ti kú. But he trusted in the Lord. Ó sì gbọ́ Olúwa gbọ́. He can also trust in the Lord. Ìwọ pàápàá lè gbà á gbọ́. The Lord has done it for these people. Olúwa tó ṣe pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí. Yóò ṣe tìrẹ náà. The Lord who did it for the nation of Israel. Ẹni tó ṣe fún orílẹ̀-èdè Ṣáàlì. Who rescued them from the hand of Pharaoh? Ó ràn lọ́wọ́ ogun fara. Who rescued them from the Red Sea? Ó gbà wọ́n ní okun pupa. Who rescued them from the problem in the wilderness of life? Ó gbà wọ́n nínú ìṣòro aginjù. He will do it for us in Jesus' name. Yóò ṣe pẹ̀lú wa lórúkọ Jésù. He will do it for us in Jesus' name. Yóò ṣe pẹ̀lú wa lórúkọ Jésù. Daddy David, sorry. Daddy David also trusted in the Lord. Dábìlì pàápàá gbọ́ Olúwa gbọ́. The book of 1 Samuel chapter 30. Samueli kìíní orí ọgbọ̀n. The Bible says. Bíbélì wípé. On the third day. Ní ọjọ́ kẹta. David and his men. Dábìlì àti àwọn ènìyàn rẹ̀. They came back to Siglat. Wọ́n padà wá sí Siglagi. And they realized that Siglat had been burned down by the Amaleka. Wọ́n sì rí pé a ti jó Siglagi run àwọn Amaleki. Amaleka was always after their life. Gbogbo àwọn Amaleki wọ́n sá ń lékọ̀ ẹ̀mí wọn. And the Bible said their children, their wife had been taken away. Kódùkìá wọn. For David's men. Fún àwọn tí wọ́n wà pẹ̀lú Dávidi. It was man, the man's factor. Ó jẹ́ ìṣe tènìyàn. But for David. Ṣùgbọ́n fún Dávidi. It was God's factor. Ti Ọlọ́run ni. And the Bible said they began to weep. Bíbélì sọ wípé wọ́n sọkún.
till they did not have strength again. And when they thought of stoning David, these people never thought of the God factor. That God can reverse their situation. That God can do something in their hopeless situation. What did they resolve to do? The Bible said they thought of stoning David. They thought of destroying David. When David realized this, David said, bring me the effort. And he saw the face of God. Shall I pursue? Shall I overtake? Shall I even recover? And God told him to pursue. He will overtake. And he will recover. What man thought that it was not possible again? As far as David was concerned, it was possible for him because he knew the God factor. Always see the end of the road. Always see the beginning of the road. Where you thought that it is an end for you, it's not the beginning of the manifestation of the glory of God for your life. God's glory will manifest your life in Jesus' name. When they thought that the road had blocked against them, when they thought that the road had blocked against them, God thought that the David pursue, you overtake, Oba, and you recover. Bello, and the Bible said David recovered all. David recovered all. He recovered all. You will recover this one in the name of Jesus. Whatever the enemy that has stolen from you, you shall recover them back in Jesus' name. We can trust God for her. David did. He trusted the Lord. God was able to help him. Faith in God. Accelerate divine assistance in our seemingly hopeless situation. Faith in God. Accelerate divine assistance. In our seemingly hopeless situation. Joseph also had faith in God. When the Moabite, the Ammonite came against him, and the Lord fought for him. The reason why you need to trust in him for air is because of who he is. He's all powerful God. He's all knowing God. He's the ruler of all nations. Bible says he rules in the affairs of men. And he does whatever that places him in the armies of heaven, even among the inhabitants of earth. Faith in God make the woman of war, the woman with the issue of blood, to receive solution to her 12 years problem. Igbagbo ninu Olorun lo mu ki obirin olisun eje olodun meji laani ko gbo na abaya ti ojutu si isoro aye re. Because you know that God is all powerful. O mo pe Olorun lagbara jojo. We must also trust him because of his promise. O gboro gba gbo nitori ileri re. Matthew chapter 11 verse 28. Ninu iwe Matthew ori kan lese kejidinlogbon. Come to me all you are heavy. Bibeli so pe wa sodo mi gbogbo eyin ti sise. Heavy lady. And I will give you rest. You must also trust the Lord because it is a command. In the book of Proverbs chapter 3 verse 5 to 6, Bible says trust in the Lord with all your heart and lean not unto all your understanding, but in all your ways acknowledge him and he shall direct your path. In all your ways acknowledge him and it shall direct your path. God uses a consciousness of life in shaping us to become a better version in life. And I want to tell you this one, there is no solution that beyond our God. But it's something we use overhaul our problems.
He rules over all our problems. And he has promised never to leave us. He has promised never to forsake us. He will not leave us in the name of Jesus. He will manifest and say this morning in the name of Jesus. Shall we stand up as we begin to appreciate the Lord this morning? The God factor. God being our help in our simply hopeless situation. Begin to bless his holy name this morning. For being your help in your seemingly hopeless situation. The Israelites said, if the Lord had not been our side, what did Israel say? If the Lord had not been our side, men attack us. When their anger flare against us, they will swallow us alive. The Lord will have engulfed us. The children will have swept over us. Separate me to the Lord who has not allowed the enemy to turn us. But our team, our head is in the name of the Lord. I want to begin to bless the name of the Lord this morning. For the fact that your help is in the name of the Lord. My help is in the name of the Lord. Do you believe that this morning? That your help is in the name of the Lord. Tell the Lord this morning. My help is in your name. My help is in your name. I know you will help me again. You have helped me before. I know you will help me again. You will help me again. You will help me again. In Jesus' name we pray. In Jesus' name we pray. You cry to God this morning. Oh God of mercy. Praise the Lord. Amen. You shout after me. So tell me. Oh God of mercy. Remember me for an unfailing help this morning. Oh God of mercy. Remember me. For an unfailing help this morning. I want to pray very well that God of mercy will remember you this morning for an unfailing help. He is the source of your help. In Jesus' name we are praying. Are you tired? If you are tired, let me see your hands up. Now what talking to body? No, please be sincere with me. Let me be sincere. Yes, if you are tired, yes, raise it up. Raise it up, you are tired. Yes. I receive strength. Raise it up. I receive strength for you. To wait on the Lord in the name of Jesus Christ. Strength to pray to this one, receive in the name of Jesus Christ. You are blessed in the name of Jesus Christ. In Jesus' name we are praying. Psalm 30 verse 20 says, make case to help me, O Lord, my salvation. Make case to help me, O Lord, my salvation. Olorun igbala mi. Hallelujah. Amen. That's the way I want us to praise you. Bayi ni mo je pe ka gba. O God of my salvation. Olorun igbala mi. O God of my salvation. Olorun igbala mi. Make haste to help me this morning. E se kaka ka ran mi lowo loro yi. Some people have been receiving help. Yes. Awon kan tin gba ran wo lowo lowo. Yes, Lord. Oh God of my salvation. Olorun igbala mi. Make haste to help me this morning. Ese kaka lati ran mi lowo loro yi. My life needs your help. Aye mi nilo iranwo yin. Turn it to prayers in Jesus' name. Eje aye sadura loruko Jesu. Oh God of my salvation. Olorun igbala mi. Make haste to help me this morning. Ran mi lowo loro yi. My life needs your help. Aye mi lo iranwo yin. My life need your help. Aye mi nilo iranwo yin. My life need your help. Aye mi nilo iranwo yin. Oh God of my salvation. Olorun igbala mi. Make haste to help me this morning. Ke ka ka ran mi lowo loro yin. My life need your help. Aye mi nilo iranwo yin. My children need your help. Awon mi nilo iranwo yin. My wife need your help. Aye mi nilo iranwo yin. My womb need your help. Inu mi nilo iranwo yin. My semen need your help. Oh okunrin mi nilo iranwo yin. My husband need your help. Iyara mi nilo iranwo yin. My job need your help. Aye mi ise mi nilo iranwo yin. Begin to mention that to the Lord. Bere ti ma daruko won fun Olorun. My business need your help. Okowo mi nilo iranwo yin. Oh God of my salvation. Olorun ana. Oh God of my salvation. Olorun imudapada bosipo. Make haste to help.
help me this one. My life need your help. My spirituality need your help. My ministry need your help. My business need your help. My hope need your help. Oh God of my salvation, make us so happy this morning. In Jesus' name we are praying. Lord, you call Jesus like Badura. And we help some people this morning as the Lord is leading. Hallelujah. There is a general help. In a war, being here this morning, bo wa ni loro yi, is the help of God. In a war, Lord, ni. The unbeliever over there, being there where they are, is God's help as well. Awon alagbagbo lo de Lohun pe won wa nibi ti won wa in a war, Lord, ni. But there is a unique help that they cannot receive. Which is only meant for what? The believers in Christ Jesus. And the believer must know in ground the fact that they need to what, tap into that help anytime they have the opportunity to seek that help. That's ni onigbagbo se gboro se amulo anfani na lati tete se awari iranwo na nigba yo ji won ba ni lo re. I saw a man who saw himself as a part of the body of Christ. Mo ri enikan to wa ni ara Christi. A man who believe in the God factor. Eni ti o gbagbo ninu ise Christi. He has been named Jabez. I mean he has been named the blind Bartimaeus. Eyi ta pe ni Bartimaeus afoju. His name was not blind. People label him by his condition that is blind Bartimaeus. Apoju ko la so nigba ta bi ape mo oruko ta won eniyan fun alaje ni. When the land that Jesus was passing by. Mo nigba ti Jesus nko ja lo. The Bible said he shouted at the top of his voice. Nito ni so pe o kegbe Lohun rara. Say, oh God of my salvation. Olorun igbala mi o. Son of David. Omo David. Make haste to help me. Taka eran mi lowo. Have mercy on me. E saanu fun mi. I don't want to remain in this condition. Mo fe wa ninu ipo yi ma. Jesus could not proceed in his journey. Jesus le tesiwaju ninu ajo na mo. He has to stop because he know that what this man acknowledge the God factor in his life. O ni lati duro nitori pe o mo wi pe okunrin yi ni idani loju ise Olorun na aye. Bo ba ko kegbe se Olorun loro yi. This man cry to God. Bi o mo wi okunrin yi se kegbe. You need help that unbeliever cannot receive. Wi pe iranwo ti o wo po ni. God will give it to you this morning. Baba e fi fun mi loro yi. Turn to prayers in Jesus. Ise adura loruko Jesus. Tell the Lord to make it to help you. So fun Olorun ko se tin lati ran. Give me this help you have been trusting the Lord for. Ohun tó ń gba Ọlọ́run gbá fún. That God will give you this unique help. Pé kí Ọlọ́run ó fún ọ níran ìwọ tí ò yọ pọ̀ yìí. You have been trusting the Lord for. Ohun tó ń gba Ọlọ́run gbá fún. Oh God of my salvation. Bàbá Ọlọ́run ìgbàlà mi. Make haste to help me this morning. Ní kákà ẹ̀ràn mi lọ́wọ́. I need your way as touching my fallow to. Mo nílò ìrànwọ́ yín fún ìlàlúyọ nínú ìṣúná. I need your way as touching my body system. Mo nílò ìrànwọ́ yín nínú àgọ́ ara mi. My heart is failing me. Ìrànwọ́ ìlera mi kùnà. I need your help, oh God. Mo nílò ìrànwọ́ yín lọ́wọ́. I need your help in my home. Mo nílò ìrànwọ́ yín lórí ilé mi. Make haste to help me. Ní kákà ẹ̀ràn mi lọ́wọ́. People have abandoned me. Àwọn èèyàn ti pa mí ti. I need your help, Father. Mo nílò ìrànwọ́ yín bàbá. I need your help, Lord. Mo nílò ìrànwọ́ yín bàbá. I need your help, Holy Spirit. Mo nílò ìrànwọ́ yín mọ́. In Jesus' name we are praying. Lórúkọ Jésù la gbàdúrà. The Bible says our help is in the name of the Lord. Bíbélì sọ pé ìrànwọ́ wa wà nínú orúkọ Olúwa. In Psalm 124 verse 8. Orin Dáfídì ìkẹrìnlélọ́gọ́fẹ̀ ẹsẹ̀ ìkẹjọ. Who made the heavens and the earth. Ẹni tí ó dá ọ̀run àti ayé. I told you the other time that God wants to give you access. Mo wí fún ọ láìpẹ́ wípé n ò fẹ́ yọ̀ǹda ìkórè fún ọ. God wants to give you access. Ọlọ́run fẹ́ fi ìkórè fún ọ. He wants to have your access that is long awaited. Ó sọ fún ọ wípé òun ó fi ìkórè tó ti ń dúró pẹ́ dè yẹn lé ọ lọ́wọ́. He want to give you that harvest this morning. Ó fẹ́ yọ̀ǹda ìkórè náà fún ọ lọ́rọ̀ yìí. And that is why I want you to cry out to the Lord this morning. Èyí ni mo fẹ́ kó kégbe sí Olúwa lọ́rọ̀ yìí. This is the season of your harvest. Èyí jẹ́ àkókò ìkórè mi. This is the season of your celebration. Èyí jẹ́ àkókò àríyá mi. This is the season of your rejoicing. Àkókò ayọ̀ mi lè yí. You shall rejoice in the name of Jesus. Ó yayọ̀ lórúkọ Jésù. You shall rejoice in the name of Jesus. Ó yayọ̀ lórúkọ Jésù. You are going to cry out to God. O kegbe si Oluwa. O God of my salvation. Ọlọ́run ìgbàlà mi. Let divine help locate me. Ẹ jẹ́ kí ìrànwọ́ àtòkè ó wá mi rí. This season in the name of Jesus. Lákòókò yìí lórúkọ Jésù. Let my divine help locate me this morning. Ẹ jẹ́ kí ìrànwọ́ àtòkè ó wá mi rí lọ́sìn. Lord, in the name of Jesus. Oluwa lórúkọ Jésù. Help to be connected to the men of influence. Ìrànwọ́ àti di olókìkí ènìyàn. Help to be connected to the men of affluence. Ìrànwọ́ àti ní ìsopọ̀ pẹ̀lú olókìkí ènìyàn. Help to be connected to the men that matter to my life. Ìrànwọ́ àti pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olókìkí láwùjọ. People that will
give meaning to my life. Let this help arise today, Lord, in Jesus' name. Let divine help locate me, O God. Make this city, O God, the city of my hair. In Jesus' name we are praying. Lord, call Jesus like Badura. We don't want to be ignorant of the device of the enemy. Oh, but Jehovah, you know, the Bible talks of Daniel chapter 10 from verse 12 to 13. Daniel, you can wear say, can wear see, can tell. The Bible says the angel of God appeared to him. Bible is what angel you look for. And told him that God has answered your prayers since the first day you started praying unto the Lord. We fun we pe ojo akoko to tin gbadura lolu wa ti gbo adura re. But the angel of Persia will let me. Sugbon malade Persia lo de lona. He will let the angel on assignment even to what to Daniel. Oh, the angel that Daniel lona. He was a this angel was a carrier of good news. Angel yi je olugbero yin ayo. He was a messenger of good news. Iranse opo ogoni. His name was called Angel Gabriel. A pe ni Angel Gabriel. It was the same angel that visited John in the temple that gave him the good news of what? The conception of John the Baptist. Angeli kana lo be Zechariah wo ninu temple eyi to fun ni royin ayo niti bi Johanna. It was the same angel that was sent to Mary about the conception of Jesus the Christ and his birth. Angeli kana yi lo faran fun Maria to so nipa bi Jesu olugbalara aye. But when this angel was sent with good news to Daniel, he was being waylaid by prince of Persia, and it was angel Michael whom the Lord sent to go and rescue him so that Daniel could have answer to his prayers. Sugbon angeli yi kan na la ran si Danieli eyi to so fun Danieli wi pe ojo akoko to tin gbadura lati dan adura re sugbon omalade Persia o ti de olona de la answer to his prayer was delayed for 21 good days. Idan adura re ade aduro fun ojo mokanlelogun. On the 21st day, angel Michael appear and rescue Gabriel from the king came over from the prince of Persia. Ni ojo kokanlelogun angeli Gabriel foju han o ti gba o ti tu sile. He delivered Gabriel from the prince of Persia. O gba angeli Gabriel kuro lowo oba Persia. I want to pray to God this morning. Mo fe ko gbadura si Oluwa loni. O lo Oluwa o arrest this morning edide loro yi every antagonist spirit gbogbo awon emi tin takoni on assignments against my helper. Won ti fi sele lowo lodi si olurunwa mi on assignment against answer to my prayers. Won ti fi sele lowo lodi si adura mi. Tell the Lord we arrest this morning. Fun olorun ko mu won loni. Pray turn to prayers in Jesus name. Yi adura loruko Jesu. Every spirit that is standing against my prayer life gbogbo emi to ntako adura mi. Every spirit on assignment standing against answer to my prayer. Gbogbo emi ti won gbe jele lowo to ntako igbe aye adura mi. Lord Jesus, Jesus Oluwa, let them be taken away from my way today. Je ki amu won kuro lona mi loni. Let the fire of the Lord destroy them in the name of Jesus. Ina Olorun ojo won run loni loruko Jesus. Let the fire of the Lord destroy them in the name of Jesus. Ina Olorun ojo won run loni loruko Jesus. Anyone that is obstructing my progress. Gbogbo okan to ntako losiwaju mi. Whenever my promotion is being recommended. Nigba ti aba su mi, ti aba pete mi fun isun siwaju. Whenever my promotion is recommended. Nigba ta ba pete mi fun isun siwaju. Somebody always step it down. Enikan a ma tako. You are going to have the Lord that will remove them today in Jesus name. O sọ fun Olorun ko mu won kuro loni. Whoever that is stepping down your promotion. Boya eni to ntako igbega re. That is stepping down answer to your prayers. To ntako idan adura re. That God will unseat them. Wipe Olorun o si won nipo. Tell the Lord to unseat them today in Jesus name. O sọ Olorun ko si won nipo loni. As many that are foul. As many that are foul. Ti won ti pete. That they will not allow you to move forward in life. Wi pe awon oni je ko tesiwaju nu aye. You remain on the spot. Wi pe o ka wa ni oju kan na. God will execute his judgment today. Ti Olorun o se idajo lori won loni. God will execute his judgment upon them today. Olorun o se idajo lori aye won loni. God will execute his judgment today in Jesus. Olorun o se idajo fun won loni. Apostle Paul said. Apostle Paul wi pe. And the virtual door is open before me. Ati si ilekun gbaya wu si ilekun mi. But I adversary. Sugbon awon ota wa. Every adversary against my open doors. Won ta lodi si ilekun to si re. Against my head. Lodi si ran wa re.
Let the fire of the Lord touch them. Kina Olorun o jo won ran. Let the fire of the Lord touch them. Kina Olorun o se dajo won. Let the fire of the Lord touch them. Kina Olorun o se dajo won. Every adversary. Ogbo ota. Against my open doors. Todi si ileku to si mi. Against my head. Todi si iranwo mi. Let the fire of the Lord. Kina Olorun. Let it touch them. Ko jo se. Let it touch them. O se dajo won. In Jesus' name we are praying. Loruko Jesu lagbadura. In the book of Zechariah chapter 3 verse 1 to 3. Zechariah ori keta ese kini si keta. Joshua the high priest was prepared for his blessing in God's presence. Joshua lori alifa apete re sile. He had been seeking the face of God. O ti wa niwaju Oluwa. For several days, for several months, for several years. Fun opolopo ojo, odun ati osu. But when he was about to receive answer to his prayer. Nigba to n pale ma ti gba idan sadura re. He said, and Satan stood at his right hand. Bible sọ pe Satan ti duro ni owo otun re. He stood at the place of his strength. O duro ni bi pa iha ipa ira e. And the Bible say, God said, the Lord rebuke you to Satan. Bible sọ wípé Ọlọ́run sọ fún Satan wípé Olúwa bá wí. Because Satan was at the right hand of war of Joshua the high priest to accuse him. Satan wà ní ìhà ọ̀tún Danieli nítorí pé ó fẹ́ fi ẹ̀sùn kàn án. He was there to prevent him from receiving answer to his prayer. Ó wà níbẹ̀ láti dènà àdúrà ìgbà rẹ̀. But the Lord said, who is our helper? Ṣùgbọ́n Olúwa wí pé ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ wa. The Lord rebuke you, Satan. Ó wí pé Olúwa bá wí ìwọ Sàtánì. May the Lord who has chosen Jerusalem rebuke you. Olúwa tó ti yan Jerusalemu ó bá wí. And that day the devil was rebuked for Joshua. Lọ́jọ́ náà la bá Sàtánì wí fún Joshua. That day Joshua received a new garment from the Lord. Lọ́jọ́ náà la Joshua gba aṣọ ọ̀tun. That day Joshua was being decorated by the Lord. Lọ́jọ́ náà la bu ẹwà kún tẹ Joshua. That day the beauty of the Lord began to show for the life of Joshua. Lọ́jọ́ náà ẹwà Ọlọ́run fara nínú. We are going to pray to God tonight. Owó gbàdúrà sí Olúwa lónìí. Father. Baba. Execute your judgment today. Ẹgbẹ́ ìdájọ́ tó ń jọ nídìí lónìí. Anyone standing at my right side. Gbogbo ọkàn tó dìde sí ìdájọ́ mi. Opposing my head. Ó ń tako ìrànwọ́ mi. Opposing answer to my prayers. Ó ń tako ìdáàdúrà mi. Execute your judgment upon them. Ẹgbẹ́ ìdájọ́ yín jáde lónìí. Turn to prayers in Jesus' name. Ìsádúrà lórúkọ Jésù. In Jesus' name we are praying. Loruko Jesu lagbadura. Everybody stand to your feet. I beg you in the name of Jesus. E jowo e dide mo ro yin loruko Oluwa. And I will be quiet in this place this morning. Awon egbe akorin ki won wa ni. I want to read from book of Isaiah chapter 20 verse 27. Isaiah 10:27. Isaiah ori kewa ese iketadinlogbon. The Bible says shall come to pass in that day. Bíbélì sọ pé yóò sì ṣe ní ọjọ́ náà. That his body shall be taken away off from your shoulder. Ni a gbé ẹrù rẹ kúrò lé èjìká rẹ. I don't know the body they have placed upon your shoulders. Èmi ò mọ ẹrù tó wà léjìká rẹ. Where they normally put the body is on your shoulder. Níbi tí wọ́n máa ń sábà ń gbé ẹrù sí èjìká rẹ ni. When the body is on your shoulder, you will not be able to lift up your head. Nígbà tí ẹrù bá wà léjìká rẹ, kò ní ṣe ṣe wọn láti gbórí sókè. Because the weight of the and the weight or the burden of the weight. The body of the Lord will bend you down. Nítorí pé àjàgà ẹrù náà yóò tẹ̀ ọ́ lórí ba. He said, and his yoke off your neck. Ó sọ wípé àti àjàgà rẹ kúrò lé ọrùn rẹ. When a man or an animal is being tied down, nobody can release him unless somebody who is more powerful come to that place to rescue the person. Nígbà tí a bá sún ènìyàn mọ́lẹ̀ ẹni náà lè tú ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ fúnra rẹ̀ àyàfi tí ẹni tí ó bá tún lágbára jù ú lọ bá wá láti tú sílẹ̀. And the Bible said the yoke shall be destroyed because of the anointing. Bíbélì sọ pé a ó sì ba àjàgà náà jẹ́ nítorí ìfàmìróyàn. The yoke shall be destroyed because of the anointing. A ó ba àjàgà náà jẹ́ nítorí ìfàmìróyàn. The anointing of God is body removing weapon. Ìfàmìróyàn Ọlọ́run ó jẹ́ ohun tí ń já àjàgà ènìyàn. It's yoke breaking power of God. Ó jẹ́ ohun èlò tí ń ba agbára àjàgà jẹ́. It's yoke destroying power of the Lord. Ó jẹ́ agbára tí ń ba agbára àjàgà jẹ́. I pray it will break yoke this morning in the name of the Lord. Yóò ba àjàgà jẹ́ lónìí lórúkọ Jésù. It will break yoke this morning in the name of the Lord. Yóò ba àjàgà jẹ́ lónìí lórúkọ Jésù.
Every yoke in your life. Gbogbo ajaga ninu aye re. Every stigma in your life. Gbogbo eru ninu aye re. Everything code of darkness in your life. Gbogbo shall be broken in Jesus' name. La o yi kuro loruko Jesu. Anointing for me. Let's raise our two hands to the Lord this morning. Anointing. Oh, I want two hands to the Lord this morning. Your two hands to the Lord this morning. Let the power of the Holy Spirit fall on me. Your two hands to the Lord. Anointing fall on me. Anointing. Anointing fall on me. Anointing. Spirit.
Let every eyes remain closed in his presence this morning. Let every eyes remain closed in his presence. Yes, Lord, let the anointing of God begin to flow now in the house. Baba, yes, let it begin to flow over your people, Lord, this morning. The Bible said, by the reason of your anointing, yoke shall be destroyed. Body shall be taken away off your shoulders. Anointing that terminates toiling. Anointing that breaks yokes. Anointing that breaks unfruitfulness. Anointing that break the yoke of untimely death. Anointing that break an uncommon help in your ways. Let it flow. Yes, Lord. Let it flow. Another terminate disappointment. If I'm royal, don't man feel busy. Another terminate failure. If I'm royal, don't walk busy. Yes, that terminate sickness and diseases. If I'm royal, don't walk busy. Let it flow. Yes, Lord. Maruma kapa huri halibahaba. Mahuri makasa anda hiri mata hiri heba. Mahiri moto salima kahiri heba. Yes, Lord. Yes. A miracle today. Miracle worker. You are the miracle worker. A miracle today. Destiny changer. You are the destiny changer. Come on, change our destiny. My destiny today. Bless your name for what you are doing presently in our lives. Baba, buku oruko yin fun igowa yin nu aye wa. There's somebody here, you always smell odor from your man, woman's part. Enikan wa nibe to je pe orun a ma jade nu agbo ara re. The Lord has taken away that odor away from you. Oluwa ti mu orun na kuro lara re loruko Jesu. Yes, Lord. Ma ori man ta ya ma sahidi heba. Lepan sahiri man taholi man tauri man tahaba. Yes, Lord, ma kaye makasa ndahiri mahiriba. The Lord is restoring light this morning.
Yes, so there's somebody here, you have been rejected by your parents. The Lord said, before the end of this year, they will celebrate you. They will celebrate you. They will celebrate you. They will celebrate you. Yes, thank you, Holy Spirit. I see God giving babies. Yes, Lord. I see God giving babies this morning. Yes, Lord. Thank you, Father Lord. The miracle worker is in the house this morning. Yes. Librobo sandala bakaka raba baba baka yere bata yere ba. Masatahima katulima haraba. Thank you, Holy Spirit. Somebody is here. Say you have been tied down with a rope. God said, I tell you this morning that that rope is taken away from you. He said he has removed the rope this morning. Yes, Lord. Manda kauri mandaya makasa hiriba. Iba na hiriba santa haraba. Lepro sotole le moto hiriba. Manda kuri manda sanda hiriba. Lord, we worship you. Lord, we worship you. Lord, we worship you. Lord, we worship you. Thank you for your work in our life this morning. Thank you for your work in our life this morning. For the Bible says, well, it is God that works on us, both to will and to do of His good pleasure. Thank you for your work in our life this morning. Thank you for your salvation. Thank you for the help that is coming our way this morning. Father, be glorified. Lord, be glorified. Lord, be glorified. I pray the name of the Lord Jesus Christ. There are many that you have delivered this morning. Their deliverance will remain permanent in Jesus' name. Their prayer will remain permanent in Jesus' name. You will not be tied down again in the name of the Lord. Thank you, blessed Father Lord. Thank you, Holy Spirit of God. Lord, I worship you. Thank you, Holy Spirit of God. I have good ear for someone this morning. You could be more than that. There are two people here. There are three people here this morning. You will receive good news today. Precisely, you will receive international call today. That international call will bring good news to you. Says the Lord of hosts. Thank you, Father Lord. Thank you, Holy Spirit of God. Blessed be thy name, Father. Hallelujah to holy name. Amen. For in Jesus' name we are praying. Praise the Lord.